kú dédé wòye ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT ẹ kú bójú ọjọ́ ṣe rí ṣe dáadáa ni mo bá yín. Robert wá ń bí àbí Robbie ni àbí Robbie àbí Robert wá ń bí. A ti bá Máyọ̀wá wí, gbogbo àwọn èèyàn ló ti bá Máyọ̀wá wí, àwọn èèyàn ṣe èmi gan mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò gbádùn. Àmọ́ ẹjọ́ ò kì í ṣe jẹ́ ẹni ká má mọ̀ dá, ìwọ gan lọ tọ́jú oko ẹ. Go and look after your oko, go and look after your gbòòlà. Nítorí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ̀mélòó ló ń do. Ó ní once I do 2 times, I'm okay. I don't ṣe kinní kan, I don't ṣe kinní kan. Ọmọ tí kò bá ṣe pé ọkùnrin ló gbà bálé nídìí ẹ̀. Mo sọ fún yín pé ẹ mọ ibi tó ti ń bọ̀. Ẹ mọ ibi tó ti ń bọ̀, ẹ mọ bóyá oko kúnbòkúnbò ló ń dó, ẹ mọ bóyá oko tínrín ló ń dó. Ọmọ tó ti máa dùn oko tó máa ń béèrè pé ṣé o máa ń dé, I don't know, I do 2 times. Lọ look after, go and look after your gbòòlà. Lọ tọ́jú oko ẹ, lọ ṣe oko ẹ, kókó ẹ dúró dédé ọmọ 48 years. Kò dẹ̀ tó stage yẹn tó bá ń do dára. Ẹ wo bọ̀bọ̀ tí wọ́n ní lady yẹn padà fẹ́ tó ń lùlù. Ẹni tó ń lùlù gbùrùgbùrù tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó máa lù bóyá. Tattoo ò ṣe, Robbie, not by tattoo, not by dreadlocks. Go and look after your gbòòlà. Otherwise, if you don't want history to repeat itself, kó má tún lọ fẹ́ lòmíì máa ṣe náà sí bá àṣà bóyá òdo òmòbódó. Òmòbódó kò ṣe, it's not by kissing obo. It's not by romance. Tó bá dénú lábẹ́ red light. Irú báwo ló ṣe ń ṣiṣẹ́. It's not by holding. It's not by TLC. It's not by báwo ló ṣe ń dóbò dáadáa fún ẹni tó mọ̀ bòdú pẹ̀lú Máyọ̀wá bó ṣe ń jó tí ò tiẹ̀ wà rìmọ́sù. Ó ṣò wípé ó ti wà lábẹ́ oko tó dáa. Bọ̀bọ́ yẹn ń do dáadáa. Bọ̀bọ́ tó dẹ̀ ń lu gbogbo ìlú yẹn á máa lùbò gidi ní á lùbò ya. Torí agbára tó fi ń lù òbò kéré. It's not by crying. Go and look after your oko, look after your gbòòlà, go and look after yourself. Because nígbà tó ti pé 48, tí okú ẹ tó ṣì náà ní ṣe dáadáa. How often do you say, hey, bro, 2 times, I'm okay. You are okay, but ṣé Máyọ̀wá wà okay? Ó gbẹ̀yìn ọkùnrin. Tẹ́ pé ẹ ṣe not by fine boy for nothing. Not by tattoo. Or dreadlocks, or fine boy for nothing, or height. Show mobodo. Oh, you know they do am very well. Oh, king do dada. Oh, king basi dada fún Máyọ̀wá o modo. Oh, kò ṣe pé bóyá fine boy ni èyàn ò lè ríru ẹ̀, èyàn ò lè ríru Robert yẹn kó lóhùn rọ́kùnrin. But maybe fine boy for nothing ni. Fine boy for ẹnu, fine boy for tattoo, fine boy for dreadlock. Bóyá okó ẹ̀ ò fine la nínú òbò. Okó ẹ̀ ò kò ṣílẹ̀kùn òbò. Jọ nítorí Ọlọ́run. Okó là ń sọ yìí. Olómi funfun tí mọ́bò tútù. Àdá tí ń roko òbò ṣìlóló. So, bóyá kò mọ̀bódó torí wọ́n béèrè how many times you can say, bros, after 2 times, I'm okay. You could be okay, but tí Máyọ̀wá bá wà okay nǹkan. Bọ̀bọ́ yẹn gbogbo kíní tó wà lára ẹ̀. Oh, do Máyọ̀wá dáadáa. Go and look after yourself, Robbie. Look after yourself. Look after your gbòòlà. Look after yourself. Exercise. It's not by tattoo. It's not by dreadlocks. It's not by height. It's not by fine boy. If you're a fine boy outside, oh, there's a fine boy under the red light. But forget. History will still repeat itself. Tó bá fẹ́ bímọ lọ wá àwọn ọmọ, go and marry virgin. Tí ò tí dó rárá. So that you will be the first person láti já ẹlẹ́kùn òbò ẹ̀. You will be the first person. But tó bá lọ fẹ́ ẹni tó ti máa dùn okó gada. Gbogbo ẹ̀yin ọkùnrin ẹ bá fẹ́ fóbìnrin. Ẹ máa stylishly máa béèrè lọ́wọ́ wọn. Obìnrin tẹ́ ẹ bá ti bá lábàálé. Tí ó bá ti jẹ́ virgin. Ẹ béèrè pé size okòwò ló di flower wọn. Size okòwò ló gbà balẹ̀ nu wọn. Size okòwò náà ń dó. Tó bá ti mọ̀ pé Ọlọ́run ò fún ẹ lóko ńlá. Tó dẹ̀ ti mọ̀ wípé o ò ní agbára. Ẹ máa béèrè lọ́wọ́ àwọn obìnrin yín. Otherwise nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Kó má di pé ọ̀pọ̀lọpọ̀ tó ṣépè fún Máyọ̀wá. Kó má yẹ pé orí yín lẹ máa fi gbé. Nítorí pẹ̀lú gbogbo bí bọ̀bọ́ ìṣeke ọmọ yẹn wà rìmọ́sù kò tiẹ̀ kí ẹ̀. Bọ̀bọ́ tó dẹ̀ ń lu ìlú yìí tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tí mo ní kó gbé sẹ́gbẹ̀ẹ́ mi. Bọ̀bọ́ yẹn àlùyá ó máa bó ṣe ń lu ìlú gbàgbàgbà yẹn agbára náà fi ń lùlù. Ẹni tó lè ní agbára bẹ́ẹ̀ tó fi ń lùlù.
agbára náà fi ń lùlù ẹni tó lè fi agbára lùlù bẹ́ẹ̀ yẹn á lù bóyá bóyá ọ̀pọ̀lọpọ̀ ní ẹ má yòówó òfin kìíní àwọn tí òfin yẹn gan ló mọ kó dó jù. Robert, go and look after yourself. Go and look after your gbola. Lawyer skill. If you don't want history to repeat itself, or go and marry a virgin. Otherwise, it's not by height, and it's not by all this tattoo that you have. It's not by your dreadlocks. It's by iṣẹ́ wo lo lè ṣe ṣé o lè kanlẹ̀kùn òbò kó gbọ̀n gbìgbìgbì kí àyà pa gbogbo àwọn àlejò nínú ẹ̀ kó jáde níbi kọ̀lọ̀fín wọn. Ṣé o lè ṣe kó ṣílẹ̀kùn kó tilẹ̀kùn káyà pọ̀ wọn. But it's not by English o. Wọn fi English dòbò o. Wọn ò dẹ̀ kí n fi tattoo dòbò o. Wọn ò kí n fi kíní dreadlocks dòbò àbí height dòbò o. Hello? Hello? Okay, thank you. Thanks. All right, bye. Wọn kì í fi dòbò o. Go and look after your oko. Look after oko if you don't want history to repeat itself. Kò má lọ mama ṣe every time. You know, see Basha for that Christmas. It's not by flower. Kò ní dá fún flower. Giving your wife flower does not mean anything. The flower kini. Oh, my flower jo fún ní flower ò mòbódó. Flower ò fowó. Kini flower ṣe. Kó bàjẹ́ fún flower. Un send the flower sí. Un ṣe kini ko. Ó dà pé ò mòbódó. Ó mòbódó. Ó gbedebere ó wá bọ́ sọ́wọ́ ẹni tó jẹ́ wípé ó ṣílẹ̀kùn bo ẹ̀ gbogbo ó gbede yàrá òkè. Ó fọhùn síta àṣẹ ó lahùn ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé. Ó wá ní kó máa rántí ẹ̀ wá ń sunkún. You go and look after yourself. Look after yourself. Look after your oko. Look after your oko. If you want to, bá máa lọ ṣe exercise, kó lọ ṣe exercise. Bá máa lo enhancement, kó enhance ara kó ṣe dáadáa. Otherwise, if you don't want history to repeat itself, go and marry a virgin. Lọ sínú ìgbèríko kó lọ mú opó. Má lọ fẹ́ ẹni tó ti mọ adùn oko o. Ní dààmú o. Kó má kó máa ṣe ná sí Basha all the time.